Yoruba youth show support to Sunday Igboho as they visit him in his Soka residence in Ibadan. Hello guys, and welcome to Gist Media TV. If you're watching this channel for the first time, kindly click the subscribe button to subscribe and also click the notification bell to get notified anytime we drop a new video. Chief Sunday Adeyemo Igboho has recently been in the news ever since he visited the Fulani's residence in Oyo State. He had ordered Fulani herdsmen to vacate Yoruba land within 7 days. This, he said, he is doing to secure his homeland as a bona fide Yoruba son. Fulani herders were believed to be involved in kidnapping in most of these areas. However, Yoruba youth have shown their appreciation and support to Chief Sunday Adeyemo Igboho as they visit him in his residence in Soka, Ibadan. Bí a ṣe fẹ́ rí wípé àwọn ọlọ́pàá wa wọ́n ṣe ń dé wọ́n ń dé sọ́wọ́ wa dẹ̀ ń rí wọn bí ọmọ ìyá wa because ní environment tán bá ti lè di pọ́n gbógun ti ọlọ́pàá wọ́n ti ṣílẹ̀kùn fọ́daràn gbogbo wa la rí nǹkan tí EndSARS tó mú wá inú mi sì dùn pé àkọ́kọ́ rí dààmú àwọn oní Tinubu ẹ̀fẹ́sì wọn nígbà tí wàhálà EndSARS ẹ̀ ò dáadáa wa ẹ̀yin ló máa rí tiwa nù rẹ̀ yàwá náà ń rí ti inú rẹ̀ ó wá ń jẹ́ ìdùnnú wọn fi yín bú wa ojú òtì wá wípé yes ẹ̀yin PCRC ṣe rí tẹ́ lọ mú o àwọn tẹ́ pè ní patron yín náà ló ń ra ọtí fáwọn ọmọ tó ń gbógun tọlọ́pàá ẹ gbé ogun jáde láti support ọlọ́pàá ni nígbà táwọn ìjọba kan táwọn ń fi ọ̀rọ̀ ọlọ́pàá ṣe òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́ yìí you are the only person nígbà tí ìjọba gangan sọ pé òṣèlú ló dẹ̀ fẹ́ fi ṣe you are the only person tẹ́yìn dìde pé yes tí mo fẹ́ máa ṣe fúnra mi tẹ́lẹ̀ o àyà mi tó wá fẹ́ gígùn kò máa ná ẹ̀ ó jábọ́ sórí igi tó ṣe bí òwe ẹ̀ tún wá ríra yín pé èmi mà ní patron PCRC inú mi dùn léni náà nígbà tá a wà ń bí because nínú ìfẹ́ náà lélẹ́yìí ẹni bá jẹ́ ọ̀daràn ní gbé certificate yìí capture certificate yẹn ọ̀daràn tí ò nífẹ̀ẹ́ ọlọ́pàá ò ní gbé certificate síbi tẹ́ gbé sí yẹn a ní kí wọ́n máa wọ̀n mí mọ́ wọn ẹgbẹ́ síbi tẹ́nibọ̀dì máa kọ́kọ́ wọ̀ ní tó bá ti wọ bí o kò lè mọ̀ wípé ilé PCRC ló wọ̀ ìyẹn mo insist pé orí ìjọ mi káwọn èèyàn wá mílí mọ̀ pé inú ilé wa ni a wà ilé bàbá èèyàn ilé èèyàn ni so inú mo rán wọn wá ní àwọn èèyàn wá wà ní wọ́n ti mọ̀ pé inú géètì yìí PCRC wọ́n bá gbọ́ kadà wá torí ilé bàbá wa láwà and this is certificate so we are proud of you adẹ̀dúpẹ́ fún Ọlọ́run tó ṣe yín bó ṣe ṣe yín to thank God. Lẹ́yìn ìgbà tí ẹjẹ́ patron wa dáadáa ti ń ṣẹlẹ̀ sí wa a ti di ẹni tó tún ti gba ìgbà tẹ́mi máa gbọ́ sórí rẹ̀ láti darí ilẹ̀ Yorùbá mo rí wípé a ní zone méjì zone 2 ó control Lagos and Ogun State zone 11 ó control Ọ̀yọ́ Ọ̀ṣun Oǹdó wọ́n wá mú ọmọ ìyá wa Èkìtì wọ́n lọ fi sábẹ́ Kogi ní zone 8 lábẹ́ Lọ́kọ́jà eléyìí ni àkọ́kọ́ ìgbésẹ̀ mi pẹ̀lú IG a ti wà lórí oyè national chairman tó jọ̀gá wa àti gbogbo àwọn yòókù wa nílẹ̀ Yorùbá alága Ọ̀yọ́ alága Ọ̀ṣun alága Èkìtì alága Oǹdó alága Èkó alága Ògùn àwa pàmìpà àwa gbé síwájú ìsọ̀tẹ́ràn police a fẹ́ kí Èkìtì àti Kogi wọn ní nǹkan kan ṣe papọ̀ ní àgbà àbí níṣe ẹ bá wa dá bóyá kẹ́ mú state kan kẹ́ fi kún zone 2 ni o kí ó jẹ́ mẹ́ta àbí kẹ́ fún wa ní new zone dẹ̀ dúpẹ́ mo ń fi eléyìí náà sọ fún yín pé kẹ́yìn náà fún ara wọn yín gẹ́ bí bàbá wa nílẹ̀ Yorùbá tẹ́ bá fìyẹn náà dúpẹ́ lọ́wọ́ IGP òròjòyìn náà là ń ṣe níbẹ̀ ó gbà fún wa ó sì reason pẹ̀lú wa ó sì bá wa create another zone that is zone 17 léè tí wọ́n wá yọ Oǹdó àti Èkìtì ẹ sì rí pé tá a bá ń wò nínú ìṣe
ẹ rí i pé Ògùn àti Èkó ìṣe wa papọ̀ ẹ rí i pé Ọ̀yọ́ àti Ọ̀ṣun ìṣe wa papọ̀ ẹ rí i pé Oǹdó àti Èkìtì kankan náà ni wọ́n tó nínú iṣẹ́ tẹ̀ irun wa tá a ti rí jẹ́ náà nìyẹn pẹ̀lú irú yín ta ní lára pẹ̀lú gbogbo àwọn support gbogbo dáadáa tí yín náà ń ṣe pẹ̀lú gbogbo support gbogbo ẹ̀yin patron yòókù fún wa ó jẹ́ kí wọ́n rètí zone yín ní zone mẹ́fà tí Nàìjíríà jẹ́ your zone Southwest zone wọ́n rètí wa ní #1 zone ní gbogbo Nàìjíríà àwa nìkan kọ́ ẹ̀yin náà wò mọ́ wa ní ara nínú ẹ̀ ní àwọn ọ̀rọ̀ community policing tó wá jáde ní Inspector General yan committee kan tó ń pè ní capacity building committee léyìí tí wọ́n wá wo bí PCRC ilẹ̀ Yorùbá ṣe rí IG àti national chairman wọ́n fẹ́ kí gbogbo PCRC Nàìjíríà kó rí bí ẹ ti jẹ́ PCRC tí tẹ̀yìn jẹ́ bàbá fún ó ti wá jẹ́ àwòkọ́ṣe rere báwọn ọlọ́pàá náà wá wò pé àfi kí gbogbo Nàìjíríà dàbí PCRC tàwọn ṣe Sunday Igboho tó jẹ́ bàbá wọn tí àwọn yòókù tó ń jẹ́ bàbá wa nínú gbogbo ẹ̀kẹ́ ìjẹjọ́ pépọ̀ wa tí ò sẹ́ni kankan tó kẹ̀rẹ̀ wọ́n wá yan ipò capacity building committee lè tó ní chairman méjì co-chairman wọ́n wá gbé chairman number 1 wọ́n gbé fún PCRC chairman number 2 wọ́n gbé fún ọlọ́pàá tó jẹ́ pé AIG in charge of community policing òun náà ní chairman number 2 ìtàn wá gbé fún PCRC àwọn ọ̀gá wa l'Àbújá wọ́n wò sọ́tún wọ́n wò sósì wọ́n wo gbogbo èyí tá a ní lára orí tó bá jẹ́ èmi náà fẹ́ òkú sí nǹkan kan lè wò nínú lára bọ̀ wọ́n wo ẹ̀yin olóríire tọ́lọ́run fi kẹ́ wa nílẹ̀ Yorùbá wọ́n wo orúkọ yín nìkan wọ́n tún wo kílẹ̀ stand fún wọ́n wá panupọ̀ wọ́n wá dá ipò chairman yẹn fún yín èmi kọ́ náà fún mo gbà lórúkọ yín. Ẹ pàtẹ́wọ́ ẹ tún pàtẹ́wọ́ àtẹ́wọ́ capacity. Wọ́n láti gbé ipò yẹn fún wa láti pé gbogbo Nàìjíríà ní a máa káàkiri láti fi òye bí a ṣe lè bọ́lọ́pàá ṣe lẹ́kùnrẹ́rẹ́ bá a ṣe lè bára wa báà náà ṣe gbọ́dọ̀ jẹ́ ká tó sọ pé a fẹ́ tún nǹkan ṣe a sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí Nigerian police ní 17 zone pẹ̀lú 5 main zone tí a ṣẹ̀ṣẹ̀ láwa náà benefit convent so 17 a sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní zone 1 létí government of Jigawa and Kano state wọ́n ṣe dáadáa púpọ̀ lórí summit yẹn lè tó jẹ́ pé Ọlọ́run fi pọ́n wálé tí gbogbo Nàìjíríà sì dúpẹ́ wípé aṣojú yín dáadáa summit yẹn ti dé zone 2 báyìí ìyẹn gan ló wà nù tí mo ṣe kọ́kọ́ fẹ́ rí i pé wọ́n ti wá gbé wá sílẹ̀ Yorùbá báyìí láti zone 2 yẹn jẹ́ Lagos and Ogun state ẹ lè gbé Ìbàdàn kẹjọ ọmọ Ìbàdàn kẹjọ ọmọ Ọ̀yọ́ state kẹjọ ọmọ Ògbó ṣùgbọ́n gẹ́gẹ́ bí position yín nílẹ̀ Yorùbá yàtọ̀ sóyè ìlú gẹ́gẹ́ bí position tẹ ní nínú PCRC bàbá Lagos PCRC àtọlọ́pàá bẹ̀ ní bàbá Ògùn PCRC àtọlọ́pàá bẹ̀ ní so tán bá gbé wá fún wọn ó kàn yìí kú ṣùgbọ́n a ti change date torí àti fi sí 28 tẹ́lẹ̀ torí ọ̀rọ̀ COVID-19 létí àti gbìyànjú táyẹ pé àwọn èèyàn tí wọ́n ti tó 1000 kan ni wọ́n ti rẹ́gísítà ní Lagos and Ogun state fún capacity building committee léyìí tó sì jẹ́ pé gbogbo àwọn ọ̀gá wa ní Nàìjíríà ń bọ̀ léyìí tó jẹ́ pé kò sí nǹkan tí ẹ lè fẹ́ máa ṣe lásìkò yẹn ẹ̀yin lè fẹ́ gbàlejò Nàìjíríà táwọn Ìbàdàn bá gbádùn yín yẹn náà tó àsìkò kan bí ọ̀sẹ̀ kan táwọn Àbújá bá fẹ́ lò yẹn èmi náà máa bẹ̀yìn máa rò yẹn bá wa move sí Abẹ́òkúta ẹ̀yin náà lẹ gbọ́dọ̀ gbàlejò national chairman torí orúkọ yín wà níbẹ̀ gẹ́gẹ́ bí bàbá PCRC ilẹ̀ Yorùbá náà lè gbé nǹkan yẹn bọ̀ báyìí so kan tó tún padà wá so 11 ó lè jọdún tó ń bọ̀ kan tó tún padà wá sí so 17 ó lè jọdún méjì sásìkò so ìtàn kọ́kọ́ gbé wá sílẹ̀ Yorùbá àti mọ̀ pé a gbọ́dọ̀ wáyè fún wọn kódà kò ní
bójúmu tó ká sọ pé mo wá bísí ní gbogbo bísí yẹn abẹ́kẹ̀ tí bá torí nínú iṣẹ́ yín náà ni àwọn àlejò tó sì ń bọ̀ tí wọ́n jẹ́ àlejò láti Àbújá ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àtàwọn ọ̀dọ̀ àwọn ọ̀gá wa bíi 78 ni wọ́n. A fẹ́ ìdúró yín kí wọ́n rí yín pẹ̀lú wa pé ẹ̀yin lẹ̀ ń gbàlejò, wọ́n ń rí yín, wọ́n ń gbórúkọ yín káàkiri Nàìjíríà. A fẹ́ kí wọ́n rí yín ní rírí ojú, a fẹ́ kí wọ́n rí yín pé ẹni tó olùgbàlejò ẹ kì í ṣàlejò, ẹ̀yin lẹ̀ ń gba àlejò. A sì ń fàsìkò náà sọ fún yín pé nígbà táwa náà lọ sọ́hùn, kódà bẹ́ẹ̀mi náà ṣe kéré tó gọ́ọ̀mẹ́ntì of Jigawa state náà dá host mi nínú government house. Àpọ́nlé òsì tó bẹ́ẹ̀ lọ́dọ̀ àwa Yorùbá. Gbogbo orin náà ta ní lára náà lágbẹ̀mí lé pé a ó lè gba gbogbo àwọn tó ń bọ̀ yìí ní àlejò, yàtọ̀ sí kẹ́ bá a dúró pé ẹ̀yin lẹ̀ ń bọ̀ wọn lálejò. A sì ní ibi ìmí àwa pẹ̀lú ọdún ẹ̀mí, a sì ní ibi nothing less than 100 rooms la máa fi host àwọn ọ̀gá wa yìí. Èyí tó jẹ́ pé tó bá jẹ́ 5 room náà la lè rí lọ́dọ̀ tí yín for 5 days, tó bá jẹ́ 10 room la máa gbà. Ó dà ẹ̀lọ́kọ̀sì iye tó bá jẹ́ 10 room sí tèmi lágbára nìyẹn, ẹ̀lọ́kọ̀sì iye tó bá jẹ́ 5 room tí mo lágbára nìyẹn. Nígbà tó náà fi yín náà kẹwàá tó pọ̀ tí a tún lè lọ sọ́tún lọ sí, ṣùgbọ́n gbogbo wọn náà la máa sọ fún pé àwọn ibi tá a fi gbà yín lálejò yìí o, Chief Sunday Igboho àwọn náà ṣe lé. Kódà èyí tó wù èmi jù òun ni pé ibi tí national chairman máa sùn fúnra rẹ̀ gangan ló wù mí, kó jẹ́ pa àpò orúkọ yín sí pé national chairman o ṣùtì tí yín o, ọ̀rọ̀ ọlọ́pàá yín tàn kán tẹ̀lé yìí o, bàbá Chief Sunday Igboho ló gbà. Tí mi bá tún wá wà tá a tún wá fẹ́ fi kún àwọn dẹ̀ máa lo 2 days in Lagos, wọ́n á lo 5 days ní Abẹ́òkúta. Ìgbọ́n tán bá dé wọ́n máa meet AIT zone 2, wọ́n á meet àwọn PCRC zone 2, wọ́n á meet PCRC Lagos State, wọ́n á sì meet Commissioner of Police Lagos State. A fẹ́ kí so wọ́n á ṣẹ̀ máa wá bọ̀ ní Abẹ́òkúta, and it's going to wọ́n máa visit àwọn bàbá wa, wo àwọn ọba aláyé wa. Lẹ́kọ̀ọ́ náà ó ṣeé ṣe kán visit kábíyèsí Onírù, orí bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀ẹ́ sí wa tó pọ̀ ní kábíyèsí Onírù náà nífẹ̀ẹ́ sí wa. Wọn náà dẹ̀ jẹ́ nínú àwọn patron ta nílẹ̀ yẹn. Bí ìbáwọn tiẹ̀ tó wá ṣiṣẹ́ ọlọ́pàá rí, ó wá máa ń jẹ́ kí ìwúrí àpọ́nlé tẹ máa ń ṣe fún wa, ìlú ẹ̀gbọ́n náà máa ń ṣe fún wa, iṣẹ́ ńlá lẹ̀ ṣe ẹ̀yin bàbá ẹ̀yin bá so ilé yìí sì tó táwa náà ní wa náà fi ń dùn láti tẹra mọ́. Wọ́n gbà tí irú yín bá ń pè wá ní nǹkan kan, àfi káwa náà máa fìlà wa wọ́lẹ̀ láti rí páwa náà ń ṣe tí ìròyìn náà bá ń retí lọ́wọ́. So nínú àsìkò díẹ̀ sẹ́yìn yẹn oríṣiríṣi dáadáa náà lọ́lọ́run ti ṣe fún wa. Nínú ẹ̀ náà ni mọ́tò tí kan nínú ẹ̀tẹ́jẹ́ pétrọ̀ náà ni Ààrẹ Adétọ́lá Emmanuel King Adron. Wọ́n rí i pé aláwọn mọ́tò kéékèèké presently as of today a ní mọ́tò mẹ́rin ní South West PCRC. Ní bá a ṣe wá sí bíìsì àwọn ikọ̀ míì tún gbéra lọ ṣe nǹkan kan míì lẹ́kọ̀ọ́ káàdìrà wá lọ́wọ́. Àwọn rí i pé àti wá sàbújá táwọn náà ní nǹkan kan ṣe lábújá tá a ríra, a kó mọ́tò mẹ́ta lọ́wọ́. Mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta yìí èèyàn 15 la kó sínú, tẹ́ fi kó mọ́tò mẹ́ta rìn tó yẹ pé èyí 15 lè wá bùkún náà láǹfààní àti host wa lábújá pé mo wà lábújá wa. Èyí mélòó náà tá a bá ní bọ́ọ̀sì ńkọ́, ìyẹn náà ni àwọn náà ra bọ́ọ̀sì fún wa. Lásìkò tán rà fún wa, wọn jẹ́ kó dárìn lásán, wọ́n ra méjì, wọ́n gbé kan fún àwọn ọlọ́pàá wa l'Ogun State, wọ́n gbé kan fún àwọn ọlọ́pàá wa ní Àbújá lórúkọ àwa PCRC sátẹ̀ lórúkọ gbogbo yín. Wọ́n fi yẹn dúpẹ́ lórí position tí Ọlọ́run tó ṣẹ̀ lo ẹ̀yìn bàbá wa fún láti fún wa ní South West. So wọ́n nawọ́ sí Àbújá, wọ́n nawọ́ sí àwọn ọlọ́pàá wa l'Ogun State, wọ́n gbé eléyìí náà fún àwọn PCRC. So a sì ti gbìyànjú láti pé gbogbo àwọn state wa nínú achievement ta ní lẹ́yìn ìgbà yẹn. Wọ́n ní pé chairman wa ní PCRC ní Ọ̀ṣun, Comrade Amitolu Shitu, àwọn náà ni ìjọba yàn gẹ́gẹ́ bí olórí àwọn Àmọ̀tẹ́kùn ní Ọ̀ṣun. Ẹ bá dẹ̀ lè wò ó, ẹ rí i pé láwọn Àmọ̀tẹ́kùn tán fi ṣòṣèlú tí a ò bá ní
fọwọ́ pé gbogbo yọ̀ nínú ẹni pé Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn ni mo ṣe ń pariwo gbogbo àwọn Àmọ̀tẹ́kùn tán lọ yan àwọn sójà sí kò fẹ́ẹ̀ sí resort tó dá ń bẹ̀ ìyẹn ló fi jẹ́ pé a dúpẹ́ fáwọn ìjọba tìpínlẹ̀ Ògùn sí ọ̀gá ọlọ́pàá tó ti fẹ̀yìntì ni wọ́n yàn tí a sì mọ̀ pé ìyẹn á ṣe bá ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn wa irú Ọ̀ṣun nísìnyí ẹni ìgbé ó ṣe jẹ́ alága PCRC Ọ̀ṣun àti so 11 ó rọrùn fún láti bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọ́n jọ gbédè ara wọn lè tí ìgbọ́ nísìnyí pé lọ́ṣun Àmọ̀tẹ́kùn pa èèyàn kan bó bá tiẹ̀ ṣẹlẹ̀ ọlọ́pàá ti take responsibility because wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ẹ rí i pé níbí nísìnyí ó ti di pé Àmọ̀tẹ́kùn pa tó pàdé tá ò sì rí resort tí a retí níbẹ̀ so wọ́n á tún fàsìkò ìdúpẹ́ fún yín mo dẹ̀ tún bá ti lọ wípé ní South West oríṣiríṣi ìnáwó ni à ń encounter oríṣiríṣi bùkátà ló wà lọ́rùn wa kódà mo ṣe máa ń sọ̀rọ̀ kàlẹ́ndà àti ọdún yìí àti ìlànfààní àti gbé fáwọn tí wọ́n ń ṣe wípé ìnáwó náà pọ̀ lọ́rùn wa ẹ̀yin tẹ̀lé jẹ́ bàbá náà ni à ń retí ìrànlọ́wọ́ Ọlọ́run àdẹ̀mọ́ bá wa pèsè fún yín tó wá dùn mọ́ mi jù ní àwọn ìrìn àjò tí ẹ̀ rìn èyí tá a tún bá yín lórí ẹ̀tẹ́ fẹ́ rìn ó jẹ́ ìlú kódà ká má bá yín kó jẹ́ pá ò bá yín ká wá gbọ́ pé ibi tẹ́ ẹ lọ nìyẹn inú ìdùnnú làwọn náà wà torí wípé níta gbé dání ní bí ààbò bó ṣe fẹ́ wà ní orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ló kọ́kàn wá jù tẹ wá bá wa gbé wọ̀ ní agbádá ẹ gbé wọ̀ ní àwọ̀tẹ́lẹ̀ kọ́kàn jíṣẹ́ fún wa pé ẹ̀yin South West iṣẹ́ yín náà ni bàbá yín lọ ṣe o your father àwọn tó ń da torí tá ò bá ní tanra wa jẹ a sì tún níbi ìròyìn kó pọ̀ lẹ́lòmí ò bá lè ṣe tẹ́ ẹ ṣe tó bá jẹ́ ẹ̀bẹ̀ náà ni nínú àwọn ọlọ́pàá tá a fi yà jẹ jù gbogbo ọlọ́pàá Nàìjíríà la ṣàìdá sí àwọn tìpínlẹ̀ Ọ̀yọ́ yìí jẹ́ èyí tá a fi yà jẹ jù àwọn tìpínlẹ̀ Ọ̀yọ́ yìí jẹ́ èyí tá a ṣèkà fún jù àwọn tìpínlẹ̀ Ọ̀yọ́ yìí jẹ́ èyí tá a rí fín jù so tó worst in the record máa dúpẹ́ fọlọ́run tí ò bá sírù yín ní àsìkò EndSARS gbogbo ọ̀pọ̀lọpọ̀ police station ni ò bá ti di tàn àwa náà ń fi lè post pé àdúpẹ́ Sunday Igboho ò tí ì sorúkọ ẹ̀ pé a ní Sunday Igboho correct àwọn journalist kan ní má ò mọ ẹni tó ṣá national fashion mo mọ Sunday Igboho mo bó ṣe jẹ́ ṣé wọn ò sí bẹ́ẹ̀ níjọ́ tó ń jẹ patron sàkàmú wà ń bẹ́ ó sọ pé patron PCRC South West Chief Sunday Igboho mo nígbà yẹn làdírẹ́sì pé ìgbà tó bá kàn àwa yẹn gangan òun gangan ní ipá àdírẹ́sì yẹn pé àwa ò mọ ẹni tó ń jẹ́ Sunday Igboho tó bá ti fi patron bàbá ẹgbẹ́ PCRC South West a ò mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ àmọ́ tó bá ti sọ pé Chief Sunday Igboho Adéníyì Igboho patron PCRC South West àdírẹ́sì yẹn ti pé ó bá kú sẹ́yìn. So we thank God for your life and Ọlọ́run ò ṣe yín lẹ́ni tí wọ́n máa dárúkọ táwa náà máa sọ pé a ò mọ̀ rí a ò lè ṣe mistake we are proud of you ojú òde ní tí ìrora padà sí àbúrò eléyìí ni àwọn nǹkan tí ó jẹ́ mẹ́sẹ̀jì mi látọ̀dọ̀ gbogbo àwọn leaders wa ní PCRC South West lẹ́yìn ìpàdé eléyìí máa fẹ́ bẹ́ẹ̀ yìí kẹ́ fún wa ní déètì míì léètì the executive of Ọ̀yọ́ state wọ́n máa wá pẹ̀lú chairman wọn tí máa ní ìgbìmọ̀ wá tí a máa ti fún wọn ní déètì eléyìí bọ́ sójì mi ìdẹ̀fẹ́ ó dìjà láàrin wọn tábà sọ pé kí chairman wá secretary rẹ nìkan wà wọ́n á sọ èdè mo ti wá promise pé máa gba déètì tá a máa bí òògùn ló bá jẹ́ ìtàlá tó cheers tí wọ́n máa nà wípé a máa ń fún àwọn state tàbá ti ní patron ní opportunity wípé ọ̀dọ̀ yín lẹ́ni ti jáde ọmọ yín ni bàbá yín ni product yín ni so a máa fẹ́ date tó máa convenient a máa sọ fún state chairman pé wọ́n máa pè gbogbo àwọn orí bí tí a bá ríru wọn náà gbogbo àwọn bí tó ń kù sí ẹlòmí ọ̀pọ̀lọpọ̀ challenges tó ń rí kò mẹ́ni tó máa lọ pè wọ́n bá pè yín ó ń ṣẹlẹ̀ ní Mọ̀lété báyìí o ó ń ṣẹlẹ̀ ní Mọ́kọ́lá báyìí o ní Ẹlẹ́ta o ẹ ti mọ kí lè fẹ́ ṣe sí pẹ̀lú àwọn ọlọ́pàá approach tí ń sì dá yóò lọ pẹ̀lú ọlọ́pàá ni orúkọ yín nìkan mọ̀ pọ̀ dàrún tó bá gbọ́ a máa sálọ fúra wá gbà.
Ọlọ́run á dẹ̀ fún yín lẹ́mìí á fún yín lálàáfíà kò ní jẹ́ kí ẹ kánjú kú á jẹ́ ká jọ ṣe àṣeyọrí pẹ́pẹ́pẹ́pẹ́ wàlá haúlà wàlá kọ̀wátá. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ Ọlọ́run ní gbẹgbẹ́ wa jẹ́ Ọlọ́run jẹ́ kí kúrò ní gbogbo ẹ̀sìn tí a fi ti láṣẹ Ọlọ́run ní gbẹgbẹ́ parẹ́ ẹ̀mí kú fún ọlá àárín pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run bá tó wá gbé kalẹ̀ tó rẹ̀ fún ọgbọ́n àti olùdó fún ìṣe olórí wa Ọlọ́run jẹ́ ìjábọ̀ fún àlọ́ fẹ́ fún wa gbogbo Ọlọ́run bá lọ́ba láàbò gbogbo ẹni wa ti ń sáré kiri pé àbó gbọ́dọ̀ fún gbogbo aráàlú Ọlọ́run sálábò rẹ̀ náà gbogbo ẹni bá ń sáré kí àbó wà fáwọn èèyàn tiẹ̀ Ọlọ́run sálábò rẹ̀ ń bẹ Ọlọ́run sáàbò tó dáa fún yóò ṣe fọmọ yóò ṣe fún gbogbo ìdílé yóò tún á ṣe fún agboolé lẹ́yìn náà yóò ṣe fún gbogbo agbọ̀mọ̀ láti ṣe gbogbo ìdílé gbogbo ìmúlẹ̀ yìí ń ṣe aláàbò fún Ọlọ́run sálábò ẹ̀mí jábọ̀ àti ẹ̀yìn àbámẹ́jọ́ ń ṣe wàhálà káàkiri ẹni sí ní jam ọjọ́ ní tì ní Ọlọ́run bá ń bó tì ní parẹ́ láyé àwọn náà ká wá bá Ọlọ́run jí káà náà mọ̀ wà dáadáa wọ́n sálábò bá ṣe ń gbọ́dọ̀ fún lórí ti àwọn tó fẹ́ wà ní fowópọ̀ tèmi sí orí yàrá èèyàn mẹ́wàá. Ẹ pàtẹ́wọ́ ẹ tún pàtẹ́wọ́ àtẹ́wọ́ Pétrọ̀. Fún mi ní quotation èèyàn mẹ́wàá so kó mi gbé ibẹ̀ so yẹsà ọkọ̀ṣẹ́ tó ń ṣe fún gbogbo adúgbòlọ́wọ́ ajé wa náà ṣe pé náà police àwọn náà ṣe dákú sí wọn kú ìfọmọnìyàn ṣe wọ́n dẹ̀ kú ìgbọ́rọ̀ sí ní lẹ́nu orúkọ tẹ bá sọ wọn bá àwọn gbọ́dọ̀ bá sí kò sí ìgbà fẹ́ ṣe ọwọ́ ilẹ̀ ní gbogbo agbára ẹ̀ wà adúgbòlọ́wọ́ àwọn ìṣèlú so kókó jùlọ ní pé àwọn tí ẹlẹ́fẹ́ kan wá rí nìyẹn ẹ̀jẹ̀ ká fi sí tọ́ọ̀sì tó ń bọ̀ ẹ̀jẹ̀ ká fi sí tọ́ọ̀sì tó ń bọ̀ kò máa fi lọ́wọ́ anytime a lè fi ṣe bá bí lẹ́nu làwọn a fi ṣe bí aago mọ́kànlá làwọn sí ọ̀nà ní láti pè é àwọn ọba rẹ̀ ti pàlà kẹ́tọ́ jẹ́ kí n kété ẹ̀mí tí wọ́n ní létí àti lè ṣètò ọ̀rọ̀ ní ìbọn sí kẹ́jú nítorí pé tí àbá lọ mójú tó ń fi ń ṣẹlẹ̀ ní gbogbo àníkẹ́ ti lọ àbínú. èsì nǹkan tí ó gbógun so ẹ̀ẹ́kẹ́ gbà mí bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ onípọ̀jù tó bá di tọ́ọ̀lù ẹ̀kọ́ ni ara tó fẹ́ ṣe àmọ́ ṣe ẹ̀sìn ní tọ́jú ní ṣe ọ̀dọ̀ fún ní fún mi ní ìgbésẹ̀ tó ń yẹ lọ́wọ́ sáfẹ́ ó ṣà àbọ̀ agbára. Kíni ṣé tèmi staff ṣe má bọ̀. Wọlé ní àwọn wọ́n gbọ́ fún un. Wo profile picture ni wa. Oni wa wò. Ṣé àkáǹtì wọn ni àbí tiẹ̀ ni? Okay.
mo ti bẹ́ẹ̀ send friend request máa delete yẹn kó fún ẹ máa accept ẹ. tó wá ṣe náà lè máa send ẹ sáwà. The use of Okada rider on bank road, if it is not stopped, the crime will increase. I'm a senior police officer. I'm a senior branch leader to the chairman of PCRC Southwest. Got it. As I was at the contingent for the intelligent report in the Western region, we should stop all Okada rider on bank road. This one, that one, On bank road. Yes. All bank road. Yes. What I make sure for 7 alright, 7 na let us stop 7 around come on. Otherwise, after you back financial inclusive. Noted for action. Seriously. 7 years in the police. I served in the East Southwest for almost 20 years. I speak 3 languages. I speak Yoruba. I speak English. And Igbo language. 6 countries. It's a very good so it's very good ilẹ̀ Yorùbá nìkan ló kò fún ṣe ìjọba. bank road. Yes, that's double.